The Yoruba people do not have any elements within their culture that promotes the raping and even any form of degradation of women. So this is an unplanned video and I didn't intend on making it. In fact, I was on my way out when I just said I should record this briefly. See, I have seen what has been happening with the Ozoro Festival in Delta State, I believe. And quite frankly, it is terrible to say the least. Nobody, and women especially, do not deserve that kind of treatment. But I wouldn't have needed to make this sort of video at this sensitive period, if not for the fact that I went on Twitter, now called X, and saw some people trying to link the Oro Festival with the Ozoro Mishap that happened in Delta State. So before we allow misconceptions to fly about the Yoruba people like we have always allowed in the past, we are in a transitioning period where such misrepresentation will not be tolerated from anyone, not even from a fellow Yoruba person. So about the Oro ceremony, at its core, the Oro ceremony is a ritualistic ceremony for the purification of a Yoruba society. You see, as an incredibly spiritual civilization, the Yoruba people did not only seek to find solutions in the physical world, so they perform some sacred acts most times to also seek for solutions and certain reactions in the spiritual world, and that is where the Oro comes in. Usually, the Oro ceremony is performed by a specific Egbe, and it is usually reserved for initiates. Now, as a purification ritualistic ceremony, it is necessary that everybody is indoor when it is being performed, because it involves like a physical activity of chasing away bad spirits, chasing away evil, purifying the society, and ushering in a new era into the community. So definitely, there needs to be a curfew. And from my own experience, especially in Lagos, the curfew is not only restricted to women. It usually includes majority of the people within the society, like foreigners, women, and even indigents that might not be initiated of the Egbe performing the Oro ritualistic ceremony. So it has nothing to do with the degradation of women, and it definitely has nothing to do with rape. If it had anything to do with rape, there would have been documented instances of this. But I am sure none of you who are trying to link the Oro with the Ozoro Mishap that happened in Delta State can provide documentary evidence as to women being raped during the Oro. But does it even make sense? The Oro in itself, at its core, is a purification ceremony. How then will they indulge in something as unclean and unethical as raping a woman while trying to actively purify the society from bad omens that includes things like rape, theft, death, and all of those sort of evils in the society? So please, when sentiments are high, try and make sure your facts are accurate before you come and say things. Especially on Twitter, a lot of people are incredibly ignorant about these systems and you just come out to say anything. I don't know why you think you have to have an opinion about something that you do not have all the facts about. The Yoruba civilization has never indulged in the degradation of women. In fact, you'll find in the pre-colonial Yoruba society an abundance of social system that seeks to elevate women and incorporates them within the highest level of politics, policy making, and the economy of the state. The Yoruba civilization has never had a popular practice that undermines the role of women in the society. That is why I try to say there is nothing like a Nigerian culture or Nigerian religion or Nigerian spirituality or Nigerian philosophy. We are distinctive people with different practices, and you lump us all together as though my ancestors were involved in such demonic practices. It's not so. In most Yoruba society, the Iyalode position is reserved exclusively for the women. In certain circumstances, she's even part of the Oyomisi that makes up the kingmakers of the Yoruba society. So the global Western and Asian social and religious philosophy were still finding it difficult to incorporate women in the leadership of their system. The Yoruba people had incorporated women at the highest level of our spiritual system, and that is why we have Iyanifa. Within the Ifa philosophical system, there was an almost equivalent rule to that of the men. For the women in leadership, our ancestors have never ever been discriminatory towards women. And we do not have widespread Yoruba practices that seeks to undermine and humiliate women. It is not evident in our culture. If it is, bring it out for me, please. Let me see. I also saw some people trying to pass comments that the oral ceremony was used maliciously during the last general election, particularly in Lagos, to suppress voters' rights. And this claim might be true, but it doesn't have anything to do with the ideology behind the oral itself. It is simply bad actors using a sacred system to perpetrate evil, like it is done with any other social structure in the world. Point out a social structure that cannot be corrupted. So please, let us know what we are talking about. Let us try not to speak from a point of ignorance and foolishness, to be honest.
If you do not know about something, try to study about it. You don't have to have an opinion on everything. You understand? You can sit some things out and say, I do not know enough. And honestly, if I'm the last person standing, I will not allow anyone to go scot-free publishing misconceptions about the Yoruba social structures. I will make sure I debunk it. Subsequently, I'll make more elaborate videos about these things, but I just needed to bring this one out because bad actors and misinformation agents are publishing those misinformation faster than I can release videos. So please, I enjoin you Yoruba people to make sure you debunk this thing. Do not join them in this nonsense. If you do not know your history, go and learn it so that you can know how to address it when conversations like this come up. Don't come from a place of ignorance to bash your social systems if you are not a bastard. Brother mi, ò ní bá wọn sórí burúkú láyé. Àwọn òbí ẹ ò ní fojú sunkún, ìwọ náà ò ní fojú sunkún ọmọ. Brother mi, àmọ́ ní wá ẹ tì. Gbogbo ń táyé ò fi pamọ́ sí ẹ lọ́wọ́, wọn ò ní béèrè ẹ lọ́wọ́ rẹ. Ẹrù tí abiyamọ èé tú, wọn ò ní gbé wá ká ẹ mọ́lé. Ìmọ̀ bínú mi ṣe dùn sí brother mi yìí tó. Àwọn olórí burúkú èèyàn máa pọ̀ láyé o. Àwọn olórí burúkú bẹ́ẹ̀ ní jọ́sí tí wọ́n ní tán bá ti fẹ́ ṣe àwọn bàbá wa láàfin, wọ́n ní wọ́n á pa èèyàn 10 sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á pa mélòó kan síbì kan, wọ́n á pa báwọn èèyàn ṣe é sọ̀tàn orí burúkú tí wọ́n wà fẹ́ fi ọṣẹ yí àwa ọmọ kóòtù òjíire lára. Bí wọn bá tiẹ̀ sin Aláàfin kankan lójú wa rí, bàbá wa èyí tí wọ́n kú yẹn, wọ́n sin lójú wa, irú wa yìí náà à ń sọmọdé mà. Àdẹ̀ gbọ́ pé wọ́n sọ pé ọmọ kan nù ní Ọ̀yọ́ tí wọ́n pa tàbí tí wọ́n ní kàn sin bàbá lọ. Àwọn èèyàn kan máa ń sọ ọ̀rọ̀ orí burúkú, wọ́n máa ń sọ̀rọ̀ bí olórí burúkú, ẹ̀ẹ́dẹ̀ tó rá àwọn ọmọ Yorùbá míì tí wọ́n mọ̀ bá wọn dá sí. Ṣùgbọ́n àwọn Yorùbá yẹn ni mò ń sọ fún yín wípé ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà ni wọ́n. Tí bàbá ò bá jẹ́ Ìgbò, ìyá máa jẹ́ Ìgbò kí bàbá ó jẹ́ Yorùbá, tàbí kí ìyá ó jẹ́ kí bàbá ó jẹ́ Ìgbò kí ìyá ó jẹ́ Yorùbá, tàbí kí ọ̀kan nínú àwọn òbí kó jẹ́ Fúlàní kékejì ó jẹ́ Yorùbá. So àwọn olórí burúkú obìnrin tán máa ń rìnrìn kúrìn yẹn, gbogbo àwọn tẹ́ ẹ bá ti gbọ́ nǹkan tí ò bá ọ̀rọ̀ Yorùbá mu látẹnu wọn, tàbí tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí àṣà àwọn, ẹ ti mọ̀ pé irú àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ dákun, tí irú brọ́dà mi yìí bá lè dìde, ẹ̀yin alálẹ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin alálẹ̀ mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa fáwọn ìran ọmọ Yorùbá, nítorí pé a ti fi yín sáàyè yín, a jẹ́ kẹ́ ẹ mọ̀ pa mọ̀ pé ẹ̀ sísì, a dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ẹ̀ ń dúró tì wá ní gbogbo ìgbà. So mo mọ̀ pé ló fún ẹ̀yin náà láǹfààní àti ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe, lẹ fi ń kó sí àwọn ọmọ ọkọ Yorùbá nú. Irú brọ́dà mi yìí yóò máa bẹ̀rù àti lè sọrú eléyìí tẹ́lẹ̀. Ẹ wo èjì ẹ tó wò bó ṣe kàwé tó, irú ẹ̀ ó máa bẹ̀rù pé n ò sì ní wá kú kì í joyè ilé bàbá ẹ̀. N ò ní wá kú. Ṣé rí bírú àwọn brọ́dà mi ṣe wà nínú ọkùnrin, bẹ́ẹ̀ náà ni wọ́n wà nínú obìnrin. Màá sọ̀rọ̀ débi obìnrin kan náà, torí pé tá a bá rántí, ẹ rántí ìyá bàbá wa Fẹlá o. Ẹ rántí ìyá bàbá wa Fẹlá Aníkúlápó. Ẹ rántí àwọn obìnrin, àwọn obìnrin nílẹ̀ Yorùbá tí ó jẹ́ wípé Ọlọ́run lò wọ́n fún oríṣiríṣi nǹkan. So màá tún fi ọmọbìnrin alálùbáríkà tí ò ní sórí burúkú tá à ní wátì, màá tún fi hàn yín. Ṣùgbọ́n ṣé rí àwọn ọmọ kóòtù òjíire, iṣẹ́ mọ̀ ti dé, iṣẹ́ mọ̀ ti bẹ̀rẹ̀. Ẹ mọ̀ jẹ́ ká sùn. Ṣé mọ̀ pé àsìkò táwọn olórí burúkú yìí dá fún wa, ó mọ̀ tí ń súnmọ́. Ibi àbàgbégi ọgbọ́n sí, ẹjẹ́ àtú igi àbámọ̀ tí bá ń bẹ ń bẹ o. Chief Sunday Igboho, Ọlọ́run ò ní fi
iṣẹ́ tá a gbélé ẹ lọ́wọ́ yìí Ọlọ́run ò ní fi dójú tì ẹ́ ò ní gbèrè ìtìjú. Àwọn kan àwa wí táìwí àwọn kan lóòótọ́ àwọn kan wà tí ó lè dùn wípé ókè tí Sunday Igboho ti ń dá sóṣèlú ṣùgbọ́n ní level táwọn náà rò mọ́ ni because òṣèlú yìí ẹni tí ẹ̀ ń sọ pé ó tẹ̀lé yìí ẹni yẹn ló tú sílẹ̀ nínú ìgbèkùn lókè òkun. Okay, so ẹ fẹ́ kó dé kó wá gbógun ti irú ẹni yẹn ni. Lóòótọ́ mo understand the fact pé ẹ̀yin kan ná owó gan. Kì í ṣe gbogbo owó tá à ná náà ló ń lọ sọ́dọ̀ Sunday Igboho náà. Wọ́n ná sí ní ìsọ̀rí ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ lóríṣiríṣi tí kálukú ń gbà tí ẹgbà yẹn ni. Èmi ò gbowó direct. Ṣùgbọ́n àwọn èèyàn tínú wọn dùn sí mi pé bàbá Sokoti wà lẹ́yìn Yorùbá Nation gbà yẹn ìyìn lè sí iye tán fún mi ò lè ṣe. So ó ṣeé ṣe kó dùn irú wọn yẹn ṣùgbọ́n wọ́n fẹ́ kẹ́ ẹ bá wa ní àròjinlẹ̀ wípé ṣe bí Sunday Igboho là ń rí tó rìn káàkiri bó ṣe wù ú ní ilẹ̀ Yorùbá yìí ṣé kí Aṣíwájú Bọ́lá Ahmed tó dé sórí ìjọba so tó bẹ́ẹ̀ ni so possible ni ìgbà tí ìyá ẹ̀ kú gangan sí wọn so lè wálé ni tí ò bá ṣe wípé ìgbà tó wọ́ wá tẹ̀ kan wọ́ tí mo dẹ̀ sọ kinní kan fún wa bóyá a ti gbàgbé ìgbà kan wà tí èmi àtàwọn kan kóra wa nínú Yorùbá Nation yẹn tá a kóra wa lọ sí ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn èèyàn máa rí wa bí apààyàn ńgbà náà wàláì kìí ṣe bẹ́ẹ̀ mo fi Ọlọ́run Elédùmarè búra ẹkú kúkú ti kọjá tá a máa ní bóyá èmi mo dẹ̀ tún remind wa ń sìn gbogbo ìgbà yẹn àwa kan jókòó pé lórí ọ̀rọ̀ Sunday Igboho la bá lọ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho yìí la bá lọ now adẹ̀dẹ́bẹ̀ ẹni tó súnmọ́ Aṣíwájú pẹ́kípẹ́kí ló jókòó ti pàdé pẹ̀lú wa wọ́n dẹ̀ sọ fún wa wípé Bàbá Sokoti ọ̀rọ̀ yìí ọmọ tí ìjẹ́ ká fà á sìn pé ẹ jẹ́ kí Buhari kúrò lórí oyè pé ntẹ́ ẹ bá wà yìí bàbá wa Muyideen Bello wọ́n ti bá wá sọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ntàṣíwájú sọ fún wọn ni pé bàbá ẹ ní sùúrù bí n bá wọn sọ̀rọ̀ nítòótọ́ wọn ó fi Sunday Igboho sílẹ̀ ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ lọ ṣe Sunday Igboho jàǹbá ṣé wọn ó padà pè mí ìgbà tí wọ́n fẹ́ lọ ṣe tíjọ́ sí ṣé wọ́n jẹ́ kíru wa gbọ́ ni so tọ́bọ̀ wá jẹ́ pé olódì rẹ̀ bógun orú ibẹ̀ yẹn lọ kí la lè ṣí sí ṣe jẹ́ kúkú dàsìkò tí mo bá dé wọ́n ní bàbá wa Olúgbọ́n wọ́n ní àwọn náà dìde láti lè gbọ́n wọ́n ní wọ́n wá bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ní wọ́n bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho wọ́n ní tí Aṣíwájú bá bàbá wa Olúgbọ́n sọ náà nìyẹn pé tí mo bá débẹ̀ tán tí mo bá dá a lẹ̀ máa lè protect ẹ̀ so ẹni tí àwọn èèyàn ò tí ì débẹ̀ ń gbà yẹn òun náà ló padà wá sí tó lóun máa ṣe yìí o so táwọn èèyàn kan bá ń sọ̀rọ̀ ó máa ń dàbí ẹni pé wọ́n ń palá ẹnu ni kò sí èbútàn bu àtàǹgbà náà lọ ṣùgbọ́n aṣá àdùpẹ́ ó wọ́ lọ́tún ọwọ́ sósì ni ó ṣàdébi tá a fẹ́ kó dé mo kàn máa bẹ Chief Sunday Igboho ẹ má jẹ́ káwọn yẹn ó tì yín nínú ọ̀rọ̀ sísọ ẹ dákun ó kì í ṣe ẹni tí ẹnu gbọ́dọ̀ gbé mọ́ àwọn tí wọ́n ń bínú pé ẹ ti di olóṣèlú ó ń ká wọn lára náà nítorí tó jọ wà lọ́kàn gbogbo wa tẹ́lẹ̀ bákan náà kọ́ ni gbogbo wa dẹ̀ ń ronú ìrònú yẹn ò lè papọ̀ yóò máa bára wọn díẹ̀díẹ̀ náà nígbà tá a bá ń explain fúnra wa ni tó bá ṣe pé ìrònú máa ń papọ̀ ni bá a ṣe pariwo Yorùbá Nation tó ṣe bí Yorùbá Nation ló yẹ ká wà lẹ́nu bó ṣe majority làwọn tá à ń pariwo ẹ̀ bó bá tẹ̀ jẹ́ pé ìbò náà ni wọ́n ní wọ́n fi sí wọ́n là wá pa
torí àwọn táwọn tẹ̀lé àwọn olóṣèlú yìí tó dẹ̀ fà yìí ọ̀pọ̀lọpọ̀ náà la mọ̀ ìbú ká máa bú ọba ká máa bú jóyè ká máa bú lágbájá ká máa bú tàmọ̀dò ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn very reasonable people ní Yorùbá land tán fi sápò nínú ẹgbẹ́ yẹn. So mo wá bẹ̀ Chief Sunday Igboho ojú òní tiẹ̀ wà ní wáẹ̀tì àsìkò tí àwọn ará bíi dá ti tó ẹ̀yìn àwẹ̀ ni wọ́n pé o ẹ̀dẹ̀ rí pé ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ náà báyìí ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ náà báyìí ó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó ti ṣẹlẹ̀ nílọrin so ní Kwara so ẹ̀yin èèyàn mi ẹ dákun gbogbo encouragement táwa náà bá lè fún àwọn ṣẹ́dí kẹ́nìkan ó tó fi ẹ̀mí ara rẹ̀ sílẹ̀ láti du ẹ̀mí tiwa ẹskísà ó yẹ ẹni tá a máa ń kan sára sí ni torí ẹ̀ ni mo fi máa ń mú àwọn sójà àwọn ọlọ́pàá nǹkan yẹn lé tó lè bá àtáàkì wa ọlọ́pàá láwọ̀ ọmọ pè pé ó yẹ ká máa bọ̀ ẹ máa bọ̀ ó lè rí àtáàkì wa ó gbébọn dání àwa aláyé àti pọlọ́pàá n tá a fẹ́ kọ́lọ́pàá wá ṣe yẹ kí ló táwa ò lè ṣe fúnra wa. àbí ọlọ́pàá ní ẹ̀mí mẹ́rin tá a máa sọ pé yọba ti ẹgbẹ̀mí kan bẹ̀ yóò mọ̀ fi mẹ́ta yòókù yóò mọ̀ fi leave. ṣẹ́rí n tó ń bẹ ńlẹ̀ yìí gbogbo wa fúnra wa n tí gbogbo wa gbọ́dọ̀ mójútó ni. ẹkún tó yẹ káwọn èèyàn máa sún sí ẹkún báwo ni wọn ò ṣe ní rí wa pa ní. kẹ́nìkan mọ̀ fi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ̀ fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣẹ́rí ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń jù síwájú yìí ṣe ẹ rántí pé tó bá ti di pé election sún mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn náà wọ́n fi dá wàhálà alẹ́ wọn ó ti bẹ̀rẹ̀ sí ní gbé sùmọ̀mí wọn lásìkò bá election bá ti ń sún mọ́ ni wọ́n máa ń pààyàn bí wọ́n ṣe ń pààyàn lọ́wọ́lọ́wọ́ ń sìn yẹn ṣẹ́rí pé ó tó ti increase bí wọ́n ṣe ń pààyàn ń sìn ó tó ti increase sí bí wọ́n ṣe ń pa wọ́n tẹ́lẹ̀ ọdún wo náà ti ju àdó olóró last àdó olóró náà jù yẹn adẹ̀ ń sọ fúnra wa pé kìíní ń bọ̀ kìíní lóòótọ́ kò sí tírú wa yìí lè ṣe àwọn tó bá wà lórí ipò náà la máa sọ fún ṣùgbọ́n àwọn gọ́fúnà wa ìmọ̀ tí mo lè sọ fọ́pọ̀lọpọ̀ wọn torí téèyàn ò bá ya ọmọ àlè nínú ìran Yorùbá wọn ò ní máa pa àwọn ọmọ Yorùbá báyìí kínú rẹ̀ ó sì máa dùn kó ní agbára kankan mọ́ lè lò irú èmi yìí ká ní agbára kan bẹ tọ́lọ́run fún mi extraordinarily ẹ̀bá ti gbà mí lọ́gàá and that is the reason tá a fi gbọ́dọ̀ máa gbé òṣùbà fún irú Sunday Igboho yẹn torí pé lóòótọ́ ńgbà tí ó ní ìṣòro àwọn èèyàn ń dáwó ṣùgbọ́n kò bẹ̀rẹ̀ owó lọ́wọ́ anybody ńgbà tó lọ ja ogun yẹn náà torí pé a ti rí i pé ó kọjú sógun yóò fèsì ogun náà ni àwọn èèyàn tí wọ́n ń dá tọ́rọ́kọ́bọ̀ wípé òkè ká máa tẹ̀síwájú nínú kínní kọ́lọ́run sáfi gba àkóso ilẹ̀ tiwa fún wa. èyí tó tún wá yà mí lẹ́nu jù mo tó rí ọmọbìnrin kan ẹ̀rù Ọlọ́run má bà mí o ẹ̀rù Ọlọ́run bà mí o ẹ wo ọmọbìnrin yìí ó rí jẹ ó rí mu ó tún kàwé o ẹ má ti jẹ́ kí n pọ́nlé ẹ jẹ́ kí n play nǹkan tó sọ kó tó di wípé màá wá sọ̀rọ̀ lórí ẹ̀. Yoruba conservative. I'm not liberal. You can call me a humanist when dealing with other people or other peoples. But when it comes to Yoruba, I'm not a liberal. I can be liberal with every other thing. Aspects of my humanity. But when it comes to Yoruba, I'm a conservative. Because you cannot be protecting yours and wanting to share mine. No. Oh, ní sórí burúkú. Unless you make yours available to me at equal, it must be equal sharing. As you want to share, the amount you want to share in mine, I must be able to share in yours. Those people are calling me
You have Igbophobia for what? Let's manage Igbophobia. Àwọn tàdúgbò mi gan, they chose to be doing one-on-one, to be showing attitude. Àwọn kan ní ń bọ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni ojú òní tiẹ̀. When you don't feed me. Mi ní dọ́dọ̀ yín tẹ́yìn náà má dọ́dọ̀ mi ni. Bẹ́ẹ̀ ni. I don't have any phobia for anybody. The only phobia I have is erasure. Àfẹ́ntọ́ bá ní phobia fún wọn. I don't want my race to be erased. That's the only phobia I have that's making me talk. Ṣé gbọ́? Ordinarily. Ṣé gbọ́? Kí ló kàn mí? Or I'm seeing deliberate attempt at erasure of the Yoruba people. Ṣé gbọ́? And these are people we've been so kind to. I had one who entered into my bedroom, opened my cupboard, picked things. A day she sat with me to tell me to my own face that Yoruba women smell. I was looking at her. Did you process this thing you just said to me? To that extent. Especially the Muslim. I'm a Muslim and a Yoruba woman. Our Muslim. Took like a sister. Unfortunately, the said girl was dating a boy from Iruakoko. Thank God I scattered that immediately. Yes, I did. I don't have phobia for them. The new thing about wanting to put Nigerian name in bad light everywhere in the world is also deliberate. Yes. I listened to that video. Sad video from South Africa. Nigeria no pay. But when they are here, they call Nigeria a zoo. The world must know that is a deliberate attempt at spoiling the image of a nation that they despise so much outside the world. To the world outside Nigeria. Obìnrin ló sọ̀rọ̀ yìí. We must let them know. We must not keep quiet. Kò gbójú rẹ̀ pamọ́. Saying you are educated. Education kó ọpọlọ tí yín lọ ni. Kò gbójú pamọ́. If I'm an anthropologist, a cultural anthropologist, and I don't understand cultural appropriation, I don't understand culture erasure, people's erasure, then my education should be queried. That is why you should query my education. If I know and understand the importance of a people, their culture in development or in generational legacy, preserving heritage. With the papers, and I can't protect my people. It's my knowledge. Come and erase the culture, Milo. Come and erase it. To the point that my children will not be able to know who they are. They will be so confused. Aisha Fuko, chiffon ni, scarf ni, appropriating gele, Aisha Fuko, Agbalumo, Awolomowa, Igbe. I mean, it's becoming irritating and crazy. Check yourselves. If you hate me, I will hate you. I will hate you. If you love me, I will love you. I will love you. You can't take, inshallah, that I must take your shit. No, I'm human. You can't insult Awolowo, insult Soyinka, insult my father, ancestors. Say what? And I'll be pampering you. Someone you look directly. Àwọn Libra ọ̀dẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Libra ọmọ alálùbáríkà ẹ̀yin kọ́ náà ń bá wí àwọn Libra tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nínú réèsì wọn ilé ayé wọn ò bá bàjẹ́ kò ní mírìn sí wọn àwọn ló ń bá wí ṣe rí ọkùnrin kan obìnrin kan nìyẹn o obìnrin yìí Muslim ni o. Obìnrin yìí Muslim ni o ẹ̀gbọ́n tó sọ kù lẹ́sìn yóò ti yé yín wípé eléyìí mọ ẹ̀sìn lọ́tọ̀
ó mọ ìran abínibí tiẹ̀ lọ́tọ̀. Ìyá mi, ikú tó yáwọ́ ò mọ̀ nípa ẹ̀ o. Ọmọ rí ọmọ, ó rí ọmọ tọ́ka sí lókè. Ọmọ rẹ̀ ó pẹ̀lú àwọn tí wọ́n jọ rúlu orílẹ̀-èdè Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run bí mo ti wúyẹ lọ́ máa rí. Àwa ní white, Ọlọ́run wà ní báyìí láwọ̀ jẹ́. Ṣé rí, ó gbójú ẹ̀ jáde. Ibẹ̀ ni mo ti rí àwọn ọmọ olórí burúkú méjì kan torí wọ́n ti burú tí wọ́n ń bú mi wípé wọ́n tó ń fi Islam bú èmi nítorí pé mo sọ fáwọn kan wípé tẹ́ ẹ̀ bá ya olórí burúkú ẹ ti ń kọ̀ndẹ́mù Islam ti pẹ́, mi ò takò yìí, mi ò bá jà náà torí pé èdè Lárúbáwá ní ìdẹ̀ bá wọn gbọ́, èdè téèyàn bá gbọ́ lèèyàn máa jiyàn lórí ẹ̀. Tó o tán bá sọ pé báyìí ni ànábì tẹ́yìn wá kà nínú Kùránì tẹ́ rí pé bẹ́ẹ̀ kọ́ tẹ́ ẹ sọ síta kí lèmi ó ṣe sí yẹn. Ṣùgbọ́n báwo lọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ tí kì í sọ máàlì, tí kì í ṣe ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà, tí ó wàá máa ṣépè fún ọmọ Yorùbá tó bá ń ṣe ẹ̀sìn Mùsùlùmí. Ìkan jáde ó lóun oníṣẹ̀ṣe. Tán bá ń sọ pé àwọn oníṣìṣe nìyẹn, kò sí lára àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe tèmi mọ̀, wọ́n máa ń kó ọmọ ìyá wọn mọ́ra ni. Olórí burúkú ni ti bí yẹn tó ń sọ̀rọ̀ tó ń ṣépè fún àwọn Mùsùlùmí. Lè máa bá rìpíìtì ẹ̀ bó ṣe pé èpè ńlá. So irú àwọn ọmọbìnrin yìí ló ń ṣépè fún, irú èmi ló ń ṣépè fún, irú àwọn bàbá wa, àwọn bàbá tó ju irú èmi lọ dáadáa, tí wọ́n tó ju bàbá àtèmi lọ lọ́jọ́ orí, tán sì wà láyé nìsín, tán lè jẹ́ Mùsùlùmí, irú àwọn yẹn ló ń ṣépè lé. Kí ló dé tó lórí burúkú ẹ̀ ò lè kọ̀ndẹ́mù nǹkan tó bá fẹ́ kọ̀ndẹ́mù ń bẹ̀? Ní tí wọ́n bá ń ṣe tí ò dáa, so now that does not change my own mind. Nígbà tèmi bá ti mọ̀ pé mi ò ṣàìdá, tí mo dẹ̀ mọ̀ pé n tó yẹ kí n sọ̀rọ̀ lé lórí pé lágbájá ò ń ṣàìdá, mò ń jáde, mò ń sọ̀rọ̀. Irú olórí burúkú wo ni òtò máa ta sínú mi, wá ń fi ọ̀rọ̀ Mùsùlùmí kọ́ èmi lọ́rùn bí ẹni wípé èmi wà náà tó ń protect Mùsùlùmí pé wọn ò gbọ́dọ̀ bú wọn. Mo dẹ̀ expect káwọn ẹlòmíín náà, àwọn oníṣẹ̀ṣe náà, tí wọ́n mọ̀ wípé nígbà tí kò tíì sí artist náà tó lè jáde láti condemn ẹ̀sìn Mùsùlùmí, support ẹ̀sìn ìṣẹ̀ṣe, èmi ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jáde, èmi ni onítíátà àkọ́kọ́ tó kọ́kọ́ jáde. Torí pé ìyàwó mi àtàwọn ọmọ mi gan ẹ̀rù ń bà wọ́n, tán ń wọ̀nù mi. Mi ò dẹ̀ ti torí ẹ̀ stop látọdún tí mo ti bẹ̀rẹ̀ di sí. Kì í sọdún kan mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn Mùsùlùmí náà pẹ̀lú tẹ́ fi wá ṣe. Pẹ̀lú gbogbo àdánwò tẹ́ ń kó sí ilé ayé wa. Ẹ ń ká àdánwò sí ilé ayé wa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ìwọ tó bá jẹ́ wípé n tó ń ṣe tí ń fa ìran Yorùbá sẹ́yìn ni ò ní lọ wájú láéláé. Ọlọ́run ní jọ́rọ̀ rẹ ẹnu rẹ ó tọrọ láwùjọ. Tó bá ti jẹ́ pé nǹkan tó ń ṣe nǹkan tí ó pa àwa ni. Ọ̀rọ̀ sẹ̀ríà ṣé mi wà náà tó ń sọ̀pọ́tì sẹ̀ríà ni? Ta ló kọ́kọ́ gbógun sí sẹ̀ríà lórí íńtánẹ́ẹ̀tì? Èmi náà ni. Pé ẹ ṣe máa wá fi sẹ̀ríà disturb tiwa lẹ̀ Yorùbá for what? Kí ló dé? Ìran ni àwọn tó ń ṣe sẹ̀ríà, àṣà tí wọ́n nìyẹn, àṣà àti ṣe tí wọ́n nìyẹn. Ẹ ṣe máa wá ẹ kúkú ti ṣe ń tó yẹ ẹ fẹ́ ṣe fún àtẹ́lẹ̀, ẹ ti ṣe, ẹ ti kó alẹ́ rúrí, ẹ ti tàwa fún kinní kan, ẹ ti ṣe gbá, ẹ ti ṣàwo. Bọ̀ tí ń sìn tọ́lọ́run wá jẹ́ kí àwọn onílẹ̀ dìde tí wọ́n wá fẹ́ gbìjà ara wọn, tán wá ń gbìjà ara wọn lọ́wọ́, tọ́lọ́run wá jẹ́ wọn ó kó sírú èmi nú àtàwọn èèyàn kọ̀ọ̀kan táwa wá ń sọ ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún yín. A tún wá rí oníṣẹ̀ṣe kan, a rí oníṣìṣe kan láàrin àwọn oníṣẹ̀ṣe gidi tí ó wá jáde tí ó máa tako ìlú èmi. Àwọn méjì ni wọ́n sọ̀rọ̀ yẹn lórí messages àwọn méjì. Ṣùgbọ́n ní tí èjé kí n sọ̀rọ̀ ńgbà míì náà ni wípé ńgbà tí èèyàn méjì bá sọ̀rọ̀ tí ò dá nípa mi, bóyá ẹ jẹ́ kí n sọ pé 70 làwọn tí wọ́n give comment, èèyàn méjì nù 70 tó sọ contrary sí tí táwọn èèyàn
téèyàn méjì sọ ohun tí ò dáa sí tí mo ṣe nínú 70 yẹn tí àwọn 68 sọ tí wọ́n ń praise mi lórí ẹ̀ tó yẹ kí n dá àwọn ilé lọ ṣùgbọ́n tá a bá dá wọn lóhùn tí wọ́n bá ń sọ ọ̀tá nìkan làwọn ọmọ wa ó máa gbọ́ kì í ṣèmi ni wọ́n lè sọrú yẹn confuse mọ́ but àwọn ọmọ wa wà confused tí wọ́n bá ń gbọ́ kan láti ibì kan tán gbọ́ lẹ́nu tiwa ká máa káńtà ẹ̀ pé ilé tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀ báyìí lórí o iṣẹ́ tèmi mọ̀ pé mò ń ṣe nìyẹn tí mo dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá ń tì mí lẹ́yìn torí wọn jẹ́ ká ti jẹ àti mú mi wọn jẹ́ kó nira ẹ wo àwọn èèyàn kan sọ wípé ọ̀rọ̀ ti mùsùlùmí nìkan ni mò ń sọ mi ò ń sọ ti kristẹni báwo ni mi ò ṣe lè sọ ti kristẹni kí ló mọ̀ mi tí mi ò ní lè sọ ti kristẹni mọ problem tí mo ní ẹyọ kan ni òun náà ni pé tí àwọn kristẹni yẹn ò wà rampart mi kì í rẹ́ni sọ̀rọ̀ lé lórí púpọ̀ àkọ́kọ́ mi ò kì í ṣe kristẹni tí mo believe pé àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ nínú àwa tá à ń ṣerú iṣẹ́ tèmi ń ṣe àwọn ló yẹ kí wọ́n tako onígbàgbọ́ ara wọn because táwọn onígbàgbọ́ yẹn bá bè mí léèrè question ó ṣeé ṣe kí n má lè dáhùn rẹ̀ torí mi mọ̀ nǹkan kan pa bíbélì ṣùgbọ́n tí mùsùlùmí tán bá dá mi lóhùn ìmọ̀ nǹkan kan pa kùránì tó tọ́ ṣùgbọ́n mo láwọn tó súnmọ́ tí mo lè bí tán dẹ̀ nírú the same opinion tèmi ní pé lárúbáwá ò lè wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ so àwọn èèyàn kan wá wà tó jẹ́ pé tán bá hùwà tán bá sọ̀rọ̀ ó máa ń dùn mí gan because máa wo ipò tán wà ẹ̀yin ẹ dákun ẹ wo brọ́dà mi yìí wọ́n dẹ̀ sọ pé brọ́dà yìí wọ́n ló máa ń ṣe dáadáa fún ènìyàn mi ìmọ̀ tó tì wọ́n débi irú ọ̀rọ̀ yìí in fact ibi tí mo ti fẹ́ ṣe fídíò yìí ni ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ mi ti sọ fún mi wípé ẹni yẹn dẹ̀ máa ń ṣe dáadáa sáwọn òṣèré ó máa ń ṣe dáadáa gan ó máa ń ra mọ́tò fáwọn èèyàn máa ń ṣe gbá fáwọn èèyàn máa ń ṣe bọ́ ṣé ríra mọ́tò fún wa ṣe bí nǹkan kan náà làwọn èèyàn kan fi kó wa lẹ́rú ń jọ̀hún ṣe bí tí wọ́n bá fẹ́ gba àwọn òbí wa lọ wọn ó torchlight wọ́n fi ń gbá èèyàn wọ́n fi àbọ̀ lásán wọ́n fi ń gba odidi èèyàn so automatically so ó mì ń pé ẹ̀tọ́yìn bá ti náwó fún wa tàbó bá ti náwó fún àwọn ẹgbẹ́ wa òun lè ṣe tó wù no ìdí nìyẹn tó tí mo fi wò pé mo yìí máa sọ̀rọ̀ yẹn ẹ dákun ẹ wo máa yìí torí Ọlọ́run Christian tó lélẹ̀ ẹ wo máa yìí ẹ gbọ́rọ̀ tán sọ ṣé ọ̀rọ̀ tá a máa ń gbọ́ lẹ́nu ẹni Ọlọ́run ni ẹ gbọ́. Jáàtì ló dàdàkúdà tó o bá bá mi dárú rẹ̀ wọ̀ ń bí mo fọlá bàbá mi ṣe ẹ̀rí tó o bá ya wèrè ń bí màá ya bíbélì wájú gbogbo èèyàn wípé Ọlọ́run tí mo sí òsì mọ́. Mi ò kí ṣe ìrẹsọ̀ lọ́kàn lásán. Mo lè sọ báyìí rẹ yóò ṣe for the next 100 years. Láìsọ lọ. Tí o sì wòlíì tí ó gbọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn náà lágbára jù. Mi ò jókòó sí ipò lásán. I'm a dangerous man of God. Don't hear that. Very dangerous. Láwọn bá bàjẹ́ kò sí wòlíì tó lè tó ṣe. Very dangerous. Tí wọ́n bá lè dífá nílùú Iléṣà. If they can even go with their party in Iléṣà. They consulted Ifá Ọ̀rẹ́kọ̀. Wọ́n ní kẹ́ni tí ó ṣe àṣẹ. Akùnrin yẹn wọ́n gbé délé babaláwo. Wọ́n dífá Ifá ní ẹgbẹ́ lọ́pọ̀ ẹni tó ń jáṣe òní. Kí ló ṣe fáṣọ òní tó fi yára? Ṣé ẹ gbọ́? Ó ti ẹ̀ nígbàgbọ́ nù fa ẹ nígbàgbọ́ nù fa. Lójú ẹsẹ̀ ní Élímọ̀ sọ fọ́ lójú. Májẹ̀mú yẹn ò kú àwa làwà. Nígbà pàṣọ́dì ẹ̀bà. Lójú ẹsẹ̀ ní Élímọ̀ sọ fọ́ lójú. Nígbà tí Pọ́ọ̀lù dìde sí. Élímọ̀ ìwọ kì yóò ríran fún sa. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sì fọ́ lójú. Ọlọ́run yẹn ò lọ. Ọlọ́run yẹn ò lọ. Kò kú rárá. Wọ́n gbẹ láàyè. Ọlọ́run àwọn bàbá wa. Ẹ dákun torí Ọlọ́run ẹni tí ẹ gbé lérí náà ni Jésù Kristi wọ́n dẹ̀ nínú Bíbélì sọ pé Jésù sọ pé tí wọ́n bá gbá ọ létí ọ̀tún kó yí tòsì sí adìẹ ò tí ì da ẹ̀yin lóògùn nù lásán ẹ ti fẹ́ fọ́ lẹ́yìn ṣé Jésù náà lẹ́yìn sì fi lé ìjọ ẹ dákun ṣé gbogbo ọ̀rọ̀ tí
alàgbà yìí sọ yìí ṣé Jésù ni wọ́n fi jọ? Ṣé Jésù ni wọ́n fi jọ? Ẹ̀yin tẹ́ máa ń rò wípé mi ń dá sọ̀rọ̀ ti Christian, tí Christian bá sọ̀rọ̀ tí kì í bá ti sọ̀rọ̀ nínú Bible tí mo mọ̀ pé ọ̀rọ̀ tí gbogbo wa lè rorí sí normal ìrorí ni màá gbé jáde màá dẹ̀ sọ̀rọ̀ sí nǹkan tó sọ. Ṣé eléyìí ò ba èèyàn, ṣé kò ba èèyàn Ọlọ́run jẹ́ lára ẹni? Ohun tí ń jáde lẹ́nu wọn yẹn ṣé kò ba èèyàn Ọlọ́run jẹ́? Ẹgbọ́n bá ṣe ń sọ tán sọ bíi pé ọ̀rọ̀ gidi làwọn ń sọ, àwọn fẹ́ bíi pé àwọn fẹ́ yí àwọn èèyàn lọ́kàn padà láti máa ṣe rere ni wọ́n ṣe ń sọ náà. Ẹ̀yin èèyàn mi, ojú òní ti wà ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra. Ẹ̀yin ọkùnrin àti obìnrin kan tí ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ bàbá yín yìí, wọn ní fi yín sí ẹrù àrùká o. Ayé ò ní tọrọ owó fún yín lórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn ẹ̀yin méjèèjì tó fáìn burúkú yẹn kò ní bàjẹ́ o. Wọn ní bà yín láwọ̀ jẹ́ o. Àtọkùnrin àtobìnrin ọmọbìnrin tó sọ̀rọ̀ nípa Yorùbá Rèdí. Tí àwọn alálẹ̀ bá ti ń kó sí àwọn èèyàn kọ̀ọ̀kan bí irú wa yìí nínú, á padà jẹ́rí yín ni pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin elérò ìbìnújẹ́ yẹn, elérò tí bí kílẹ̀ Yorùbá máa bàjẹ́ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run á padà kápá yín. Á padà kápá yín. Ẹ̀yin èèyàn, ẹ lọ máa bá mi wo ìránṣẹ́ conflict resolution. Ẹ lọ wo èyí tó jáde ní ọjọ́ Saturday tó lọ yìí. Mìíràn tó jáde ní ọjọ́ Saturday tí ń bọ̀. Ẹ̀yin èèyàn mo fẹ́ kí ẹ máa bá mi wò. Ẹ bá mi wò, ẹ̀yin náà ẹ kọ́mẹ̀ntì, ẹ sọ̀rọ̀ lórí tí mò ń ṣe ẹ bóyá tó dáa ni. In the other way round náà, mo tó ń tọ́lé ayé Yorùbá sí lọ́nà yẹn náà. In the other way round. Lórí pé mo sì wà lórí àtúnṣe lórí ìran ọmọ Yorùbá yìí náà sí. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ojú òní tì yín, ẹ jẹ́ ká múra o. Ó ń bọ̀. Àwọn èèyàn ọdẹ àwọn ẹlẹ́dẹ̀ mọ́ wọ́n ń lọ kojú ẹ̀ ní o. Wọ́n ń lọ ìta ń gbọ́ nípa àwọn ará bí ọdún wo lẹ gbọ́ pé wọ́n ti ju bọ́ǹbù kan yìí. Ṣe bí bọ́ǹbù náà tọ́jú of recent yìí. Ọlọ́run ràn wá lọ́wọ́ o, a ní fojú sunkún ara wa o. Ẹ̀yin mọ̀lẹ́bí mi kò ní jù báyìí lọ lónìí o. Títí àsìkò tí màá tún mú mi wá sí ojú ìwòran yín, mo kí gbogbo yín pé ojú ò fẹ́ ra kù.